sì débi tẹ́ rò ti ní báyìí. Torí èwọ̀ ni a kì í gbókùdé sáré. Ó ń láti jẹ́ pé ó ní ohun tí a dá ní wáyé fẹ́ fi ẹ́ ṣe. Ló ṣe jẹ́ kó jẹ́ orí ilẹ̀ èmi késàrì ni wọ́n gbé ẹ wá. Torí tá a bá ń bẹ̀tù, orí a máa ráwó. Èwọ̀ ni ẹ̀jẹ̀ àkàndá irú ìwọ ò gbọ́dọ̀ kan sórí ilẹ̀ ilé késàrì. Ẹjọ́ ta ní gangan. Èmi làgbágbá mi ní gangan tó ṣọ̀ṣù ká èrè mọ́ kalẹ̀. Èmi ní késàrì yóò ogun. Akíkọjú ọmọ tí wọ́n ló wọlé ní ìra lọ́jọ́ sí. President!